Ray, it is time to celebrate a beautiful woman, a caring mother and a loving wife. Ayari relode de baba wa festos odeleye. Mama atoluwa ni, enyi ni moko bere fun. Baba nso nipe ni bi eni, tan nso nipe eyan bi eyan. Iru eyan bi Olawunmi aya odeleye shonwa kupo. Eni ton se fonile, ton se falejo, to tuko gbogbo ebi mora. Oni ya abeji, mama blessing, eti wa shodun ni o, iku ki peta o, iku oni pa yin. To rodo du loro gbogbo, ododu le ruawa, ododu le ma be, ohun mi ki mba yin dele awon baba yin. Mule Ijesha omo wo obokun re mi, mule omo lobi kan wowo tiri wo. Unle omo lobi kan wowo tiri wo se bobi to je teni oni wo sapo eni eyi ti o je teni asiwo sinu gbo eran ko gbo aro mo je iran awon baba yin o feran ka bi yan mama blessing se beyin lo ma rapo odobi si se bi le lo mo wa tin mu na roko omo la se wo omo agbodo poro ni moyin je bi die die lobi n ba won ro lokiti ogan mama beji se bo keke la se ogbajo e la goro ti omi la se awon baba yin oke ohun le wa wa niran awon baba yin o wa le mo mo loye eja re le omo oye lokun eyin lo mo lobi kan ajasowo eyin lo mo lobi kan ajaso Eni ba ja kan egba kan eni ba ja meji egba meji eni ba ja meta egba meta eyan to ja mewa olorugi owo nile baba to bi yin lomo mo ni eje menu duro na kin ba yin rele awon oko yin se beyin la ya won le fun alaye efon pele se bo mo loke lo mo kegun omo olomi asare bun mi omo olomi asare weri omo loke meji takotabo lori ara won ti wa sodun ni wa yi o e ni deru aruka fun gbogbo ebi eni eleni oni gba se yin se o eni ba segun si ni je banu je kere o tobi ko ni sumo dede yin won loju ki tinu ale e ni reti julole eledua o mo ni baye ba wa njaye teyan njeyan eledua oni pada leyin yin o it is our prayer that whatever you ask you shall receive whatever you seek you shall find enjoy your day ma and have a wonderful birthday Well.